Ẹkú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjíire nílòkó káàkiri gbogbo àgbáńlá yìí. Ọ̀dẹ̀ ọ̀dá bí yóò máa dùn fún gbogbo wa ni. Iṣẹ́ tí mo fẹ́ fún ọ yìí, ṣé o lè ṣe é? Ṣé ẹ lè ṣe é? Ẹ lọ wá ìwé àbò. Ìwé àbò. Ewé mi èsú lọ́pọ̀lọpọ̀. Ṣé rí ewé mi èsú yìí? Ẹ ti gbó. Ẹ bá ti gbó pẹ̀lú kíni? Omi àgbọn. Ẹ ti yọ gbogbo sákìtì inú rẹ̀, ẹ yọ kúrò. Láti pátíkù, àwọn ọ̀dọ̀ tí ń gbà tẹ gbó tán. Sákìtì rẹ̀ tí ẹ ti wà sẹ́gbẹ́ kan. Ṣé rí ewé àbò yìí? Pẹ̀lú ewé imí esú yìí, òun lẹ fi gbo omi àgbọn o. Ẹ bá gbó tán, ẹ gbé sẹ́gbẹ́ kan. Ẹ ní kí obìnrin ó fi támbà. Ìwo obìnrin tó o bá fẹ́ lò, ó rọrùn fún ọ. Má jẹ́ kẹ́nìkan ó pé kọ fi támbà gbé wá báhun o. Má dán wo àyè gbẹgẹ́ o. Ìwọ tó ó lò fúnra ara rẹ. Ìwọ ni kò ṣe bẹ́ẹ̀. Ọ bá fi támbà tán. Ọ̀gbọ́ kò pò mọ́ṣẹ. O tí lè pò mọ́ṣẹ bẹ́ẹ̀ o. Ẹ wá ìtànná ewé ṣàwérè pèpè pẹ̀lú èpo ọ̀bọ̀ bẹ́ngá. Bẹ́ngá yẹn ni pé díẹ̀ ni wọ́n ba. Ìtànná rẹ̀ lásán ni o. A bá ti gún ìtànná tó kúnná pẹ̀lú èpo ọ̀bọ̀ tó kúnná dáadáa. Ọ wá dà sínú ọṣẹ. Ó gun pọ̀. Ọ wá fi omi àgbọn yẹn tó ti fi tá. Ó fi po iṣẹ́ yẹn. Kai. Wo obìnrin tó bá lo iṣẹ́ yìí má fi ṣàgbèrè o. Pàápàá jùlọ iṣẹ́ yìí wà fún obìnrin tí ń wá ọkọ gidi. Kí ni mo fún yín? Obìnrin tí ń wá ọkọ gidi. Ẹlòmíì bí a máa ní ìjákulẹ̀ láì nítumọ̀. Ẹ lọ lo iṣẹ́ yìí. Wọ́n ó rí náà rí ọ kìtìpì. Ọmọ mi bó ṣe rẹwà tó tọ́ pupa tó ṣe rògòdò tó ṣe rùmúrùmú tí ń gbádùgbò wọ́n ó rí. Ẹ̀wọ̀n a máa fàmì burúkú sí yẹn lára bẹ́ẹ̀. Tọ́ bá lò wọ́n ó rí ọ. Kò rí ó sì tàn. Ó fi lọ fi ń dà tọ́ bá wù ọ ìyẹn ó fi pò ó. Máa wẹ̀ ẹ́ kò sígbà tó lè wẹ̀. Point of correction, èèyàn méjì ò lè báyàn lò. Wo obìnrin tó o bá lò má fi ṣàgbèrè o. Èmi wí tèmi má fi ṣàgbèrè o. Wọ́n bá fi ṣàgbèrè ó kò bára rẹ ni. Èmi kò jù bẹ́ẹ̀ lọ. +234 80. Àwọn ìyàwó mi pé tó bàbá yìí àti fẹ́ ráńdọ́ ó ti parí kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ lọ ṣe mọ kàá mú yín tó pé. Ẹ lọ ṣe ẹ má ṣiyè méjì. Nọ́mbà tí ń fún ọ yìí wọ́n dọ̀. +234 80 329 8 329 8. +234 80 329 8 329 8. Bàkàṣí +234 81 33 155 111. +234 81 33 155 111. Ẹ ṣe yọ bá yín lára mu. Kò síbi tẹ́ ẹ lè kó ọṣẹ yìí sí. A kó sínú igbá. Ẹ̀yin ọkùnrin náà ń bọ̀ lọ́nà ẹ fọkàn balẹ̀. Obìnrin lọ sáábà ní eléyìí. Ẹni tí ń wọ́kọ ni. Ẹni tí ń wà ánú ni lóbìnrin. Nikolo si.
ọmọ aráàánú gbà ọmọ aráàánú gbà gbogbo àwọn ilé ìdájú kẹ máa lo káyá máa ń tààbù lọ. Ọmọ mi ń bẹ onírẹ̀lẹ̀ ni oní àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́ ni àwọn ọmọ jàǹgóòrò wọn ò sì jẹ́ wọn rí ọkọ gidi ní ẹ lọ ṣiṣẹ́ yìí ẹ ra àánú gbà ṣùgbọ́n àwọn tó ti lọ́kọ má lo iṣẹ́ yìí o kò sí ohun tó fi ṣe o ló tún wá kiri. Bọ́lájì Àbáṣe ń lò ní ọjà rẹ̀ nǹkan máa ṣe gbẹdẹmukẹ fún ó da fẹ́ni tí ń tajà lóbìnrin ó sì da fóbìnrin tí ń wọkọ̀ ẹ lọ sí. Ìwọ tó béèrè ìbéèrè rí pọ̀ wà nínú private group tó àbá fi ń bẹ́ tó àbá ti sí mẹ́ẹ̀ má pè mí ní dánlọ́wọ́ o. Ìwọ tó fẹ́ máa béèrè ìbéèrè ọ join private group 10,000 ni ó sì máa san 10,000 lóṣù. Àbá wà ní French country 10,000 sí ẹ̀fà ni. Ọ̀fẹ́ tọ́jú ara rẹ̀ ńlá ní ìwé àti bùkàsí wa. Ọ̀fẹ́ ra àwọn iṣẹ́ ta ti ṣe kalẹ̀ kàn sí wa. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti fi kalẹ̀ yìí tágbára rí ọba kánbẹ́ ìwọ ṣáti screenshot ẹ̀ kọ́ sẹ́ndì ẹ̀ sí mi ní inbox mi ní WhatsApp yìí tọ́ bá jẹ́ ń sọ fún un. Tọ́ bá bẹ̀ wá ń sọ tọ́ bá pé DHL ló fi gbé wọ lọ́sàn-án wẹ́ o. Báyìí pọ́ mọ́tò ló fi gbé wọ lọ́sàn-án wẹ́ o wọ́n sọ yìí mọ kẹ́nu dúró tó mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà fún wa ó pé àdúrà àwọ̀ gbà yóò yẹ wá kò ní yẹ ẹlẹ́ èyí tá a fẹ́ ọlọ́run ṣe ń tá a fẹ́ ọlọ́run lè jìnà ire o ire o ire kàbìtì nílé gbogbo wa o.